Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí Ọlọ́run wa gbé yín ga fún àánú àtòjú rere tí a rí gbà. A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ kí a rí ọjọ́ ajé nínú oṣù ìkẹjọ. A dúpẹ́ ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mú ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. Ògo ni fún orúkọ yín. A dúpẹ́ nítorí èyí ọjọ́ ajé. Ajé yóò wá sílé wa o, a ò sì ní táwọ́ ná. Àti pé oore ọ̀fẹ́ láti jẹ́ àṣìpẹ̀ fún àwọn ènìyàn. Ẹ̀yin Olúwa yóò yọ̀ǹda fún wa. Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ èní ọjọ́ ajé ọjọ́ keje oṣù kẹjọ. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ìṣìpẹ̀ apá kìíní. Ìṣìpẹ̀ apá kìíní. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú àkọ́sórí wa ni a ó mú nínú ìwé Tímótì kìíní orí ìkejì ẹsẹ̀ ìkíní. Ìwé Tímótì kìíní orí ìkejì ẹsẹ̀ ìkíní tí ó kà báyìí pé nítorí náà mo gbà yín níyànjú ṣáájú ohun gbogbo pé kí ẹ máa bẹ̀bẹ̀, kí ẹ máa gbàdúrà, kí ẹ máa ṣìpẹ̀ àti kí ẹ máa dúpẹ́ nítorí gbogbo ènìyàn. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé Ẹ́xódù orí ìkejìléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹsàn dé ìkẹrìnlá. Ìwé Ẹ́xódù orí ìkejìléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹsàn dé ìkẹrìnlá tí ó kà báyìí pé Olúwa sì wí fún Mósè pé èmi ti rí àwọn ènìyàn yìí, sì kíyèsí Ọlọ́run líle ènìyàn ni. Ǹjẹ́ nísinsìnyí jọ̀wọ́ mi kí ìbínú mi kí ó gbóná sí wọn, kí èmi kí ó lè pa wọ́n run. Èmi yóò sì sọ ìwọ di orílẹ̀-èdè ńlá. Mósè sì bẹ Olúwa Ọlọ́run rẹ̀, ó sì wí pé Olúwa, èé ti ṣe tí ìbínú rẹ fi gbóná sí àwọn ènìyàn rẹ, tí ìwọ fi ipá ńlá àti ọwọ́ agbára mú láti ilẹ̀ Íjíbítì jáde wá. Nítorí kí ni àwọn ará Íjíbítì yóò ṣe sọ wípé nítorí kí ni ó ṣe mú wọn jáde láti pa wọ́n lórí òkè àti láti run wọ́n kúrò lórí ilẹ̀. Yí padà kúrò nínú ìbínú rẹ tí o mú ná, kí o sì yí ọkàn rẹ padà ní ti ìbínú yìí sí àwọn ènìyàn rẹ. Rántí Ábúráhámù, Ísákì àti Ísírẹ́lì àwọn ìránṣẹ́ rẹ, ẹni tí ìwọ ti fi ara rẹ búra fún, tí ìwọ sì wí fún wọn pé èmi yóò mú irú ọmọ yín bí sí bí ìràwọ̀ ọ̀run, àti gbogbo ilẹ̀ náà ni tí mo ti sọ ní irú ọmọ yín ni èmi yóò fi fún, wọn ò sì jogún rẹ̀ láéláé. Olúwa sì yí ọkàn rẹ̀ padà ní ti ibi náà tí ó sọ pé òun yóò ṣe sí àwọn ènìyàn rẹ̀. Wọ̀nyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún àwa ní èní ọjọ́ ajé. Ìṣìpẹ̀ jẹ́ iṣẹ́ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tòótọ́. Àwọn àṣìpẹ̀ ni àwọn tí ń gbé ẹrù Ọlọ́run. Àwọn àdúrà tí Ọlọ́run ń fẹ́ kí a máa gbà ni wọ́n ń gbà, kì í ṣe àwọn àdúrà tí wọn lásán. Nígbà tí Ọlọ́run bá fẹ́ kí nǹkan di ṣíṣe láyé, ó máa ń wá àwọn tí ó lè ṣe agbẹnusọ láti bá a dòwò pọ̀. Ó máa ń wá ẹni tó lè dúró láàárín fún àwọn ìyókù. Èmi sì ń wá ẹnìkan láàárín wọn tí ìbá tú odi náà mọ́, tí ìbá dúró ní ibi tí ó ya náà níwájú mi fún ilẹ̀ náà, kí èmi má bàa parun. Ṣùgbọ́n èmi kò rí ẹnìkan. Ìwé Èsíkẹ́ẹ̀lì orí ìkejìlélógún ẹsẹ̀ ọgbọ̀n. Rántí nígbà tí Ọlọ́run fẹ́ pa Sódómù àti Gòmárà run nínú ìwé Jẹ́nẹ́sísì orí ìkejìdínlógún. Ó hàn gbangba pé Ọlọ́run wá ẹni tí yóò ṣìpẹ̀ fún àwọn ènìyàn Sódómù. Ìwọ yóò sì rí i pé Ọlọ́run gba gbogbo ẹ̀bẹ̀ tí Ábúráhámù ṣe fún àwọn ènìyàn náà. Ọlọ́run máa ń wá ènìyàn láti dúró láàárín fún àwọn ìyókù nígbà tí ó bá wo ọ̀nà ọ̀dọ̀ rẹ̀. Ǹjẹ́ yóò bá gẹ́gẹ́ bí ẹni tí ó lè ṣìpẹ̀. Ó lè béèrè kí ni ìdí rẹ̀ tí Ọlọ́run ṣe kúkú ń fi hàn ènìyàn náà tí ó fẹ́. Kí ni ìdí rẹ̀ tí Ọlọ́run kò ṣe kúkú fi hàn ènìyàn náà tí ó fẹ́ kó sínú wàhálà kí ó lè gbàdúrà fúnra rẹ̀. Òtítọ́ náà ni wípé nígbà mìíràn Ọlọ́run nílò ẹlòmíràn láti gbàdúrà fún àwọn yòókù kí wọ́n má bàa parun. Ní irú àwọn àsìkò bẹ́ẹ̀, ó máa ń fi sí ọkàn àṣìpẹ̀ kan láti gbẹnusọ nínú àdúrà. A sì ṣe àfihàn èyí dáadáa nínú ọ̀rọ̀ Jóòbù àti àwọn ọ̀rẹ́ rẹ̀ nínú ìwé Jóòbù orí ìkejìléníogójì ẹsẹ̀ ìkẹjọ. Ọ̀pọ̀ àwọn ènìyàn lónìí ṣègbé nítorí àdínkù tí ó dé bá àwọn àṣìpẹ̀ tí òun fẹ́ láti gbé ẹrù Ọlọ́run ní ibi àdúrà. Àdúrà
fún ara rẹ ti tó gẹ́ o. Má ṣe jẹ́ Kristẹni onímọ̀tara ẹni nìkan. Nígbà tí o bá ń gbàdúrà, jẹ́ kí Ọlọ́run fi sí ọ lọ́kàn ohun tàbí ẹni tí ìwọ yóò gbàdúrà fún. Tí ó bá sì fi sí ọ lọ́kàn láti gbàdúrà fún orílẹ̀-èdè tí kì í ṣe tìrẹ, má sọ pé kí ni tèmi pẹ̀lú àwọn ẹlòmíràn gan-an. Gbàdúrà gẹ́gẹ́ bí ó ti fi sí ọ lọ́kàn, kí o sì gbàdúrà fún ẹnìkan ó kéré tán ẹnìkan. Nígbà mìíràn yóò ní kí o gbàdúrà fún ẹnìkan ṣoṣo. Ṣe bẹ́ẹ̀ nítorí àdúrà rẹ lè jẹ́ ohun tí yóò fa ìyàtọ̀ láàárín pé ẹni náà yóò yè tàbí yóò kú. Ọlọ́run ti ń wá àwọn agbẹnusọ. Ǹjẹ́ yóò rí ọ bí? Kókó ìṣe fi ara jì fún un nípa jíjẹ́ aṣìpẹ̀ lónìí. Kí Olúwa kí ó fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ aṣìpẹ̀ fún ẹlòmíràn. Kì í dùn kó pọ̀ sókè lọ́bẹ̀ oge. Olúwàbùkọ́lá aya kó ni ó ka ọ̀run sí tè nígbà tí a ó pàdé ní ọ̀la. Ó dàbọ̀.